Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ nípa ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún ó di àríyànjiyàn ńlá lórí ẹ̀rọ ayélujára. Ó tún di tí ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ìgbà ọtí, pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́ kábíyèsí ikú bàbá yèyé Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wádé àkọ́kọ́ ní ìlú Èkó, èèyàn níbi ayẹyẹ ìnáwó àwọn ẹbí Adeleke, èèyàn ẹbí gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí wípé ọ̀kan lára àwọn ọmọ ẹbí Adeleke tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n gómìnà Adémọ́lá Adeleke ló ṣègbéyàwó, èèyàn èyí tí wọ́n ń pè ní Nicholas Adeleke. Bẹ́ẹ̀ ló jẹ́ pé arẹwà ọmọge kan ní Nicholas Adeleke ló gbé níyàwó, èèyàn ẹni tí wọ́n ń pè ní Jessica Williams. Ó sì ṣe pàtàkì láti jẹ́ kó di mọ̀ pé Nicholas Adeleke yìí bí ẹ̀gbọ́n ló jẹ́ fún gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin takasúfèé ni èèyàn David Adeleke, ẹni tí ó gbayì mọ̀ sí Davido, èyí tó jẹ́ pé ó jẹ́ kí Davido náà kó wà níbi ayẹyẹ ọ̀hún. Gbọ̀ngàn ayẹyẹ Monarch Event Center, èèyàn Monarch Event Hall tó wà lágbègbè Lẹ́kì, èèyàn èyí tó jẹ́ ti àwọn ọba Elégùṣì, ó ní ayẹyẹ ńlá náà ti wáyé ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn èèyàn pàtàkì tó ti péjú pésẹ̀ láti bá àwọn mọ̀lẹ́bí Adeleke láti bá wọn yọ̀. Lára àwọn èèyàn pàtàkì tó wà níbẹ̀, òun náà ni Aláàfin Ọ̀yọ́ àti ayaba, èèyàn ẹni tó jẹ́ ìyàwó ẹ̀, èèyàn Olórí Ọ̀wádé Abíwùmí, tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ síbi ayẹyẹ náà láti yẹ gómìnà Adémọ́lá Adeleke àti bàbá Davido, èèyàn ọ̀mọ̀wé Dèjì Adeleke tó jẹ́ gbajúgbajà olówó àti gbajúgbajà oníṣòwò. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìgbéyàwó yìí ló máa di ariwo, èyí táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ tó sì ṣe àríyànjiyàn lé lórí. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ tí òun àti Davido wá kí kábíyèsí, ṣùgbọ́n tó jẹ́ pé kábíyèsí ó ní kí Davido kó fóun ní nọ́mbà fóònù ẹ̀ kóun lè máa pè é, tó sì jẹ́ pé ìyàwó kábíyèsí ó ní kábíyèsí fún ní fóònù láti jẹ́ kí Davido kó tẹ nọ́mbà fóònù ẹ̀ sí láti dẹ̀ ní nọ́mbà fóònù ẹ̀ lọ́wọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni Davido náà tẹ nọ́mbà fóònù sórí fóònù kábíyèsí, èèyàn nọ́mbà fóònù ẹ̀ tó sì tún ṣàlàyé pé tí wọ́n bá ti pe nọ́mbà náà, ẹni tí ó bá gbé yóò gbé fóònù. Ọ̀pọ̀ èèyàn ní ọ̀rọ̀ yìí ni wọ́n máa sọ̀rọ̀ wípé kò yẹ kí kábíyèsí kó ṣẹ̀ṣẹ̀ máa gba nọ́mbà Davido ní rúta bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọba ńlá. Wọn ni bó bá nílò nọ́mbà Davido ó lè gbà á ní ibòmíì tí kìí ṣe lójú gbogbo ayé tí àwọn kámẹ́rà tó ń ka wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ló tún lè gbà á lọ́wọ́ gómìnà Adémọ́lá Adeleke. Ṣùgbọ́n àwọn kan sọ pé kò sí ní tó burú nínú ọ̀rọ̀ yìí. Wọ́n ní kò sígbà tá a dáṣọ tá a fìrí jódá. Wọ́n ní bí Aláàfin Ọ̀yọ́ bó ṣe ń gba nọ́mbà Davido níta, kò sí nǹkan tó burú níbẹ̀, nítorí pé àwọn méjèèjì wọn kì í ríra wọn tẹ́lẹ̀.